Ọ̀yọ́ Aláàfin láwa yìí níbi tí a ti ń ṣe ìwúyè ọba tuntun nílùú Ọ̀yọ́. Ọ̀yọ́ ọmọ Láàfin Òjó pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. Ya lo iba a ver. I'm telling you, you just have to run that big go back that side. Then. I got you.
Kan badan yang mau ni relasi. Relasi.
gbàgbé àṣewà níbí gbogbo fún adùn tọ́wọ́ ọbẹ̀ èyí tó lẹ́gbẹ́ tó tayọ láwùjọ níbikíbi tí wọ́n bá ti ń ṣẹlẹ̀ tí ò bá sí jumbo chicken flavour ń bẹ̀ ẹ̀yin gbàgbọ́ ẹ̀ pé ọbẹ̀ wọn ò ní ládùn rárá àwọn tí wọ́n gbà pé jumbo chicken ọ̀gá ni wọ́n dúró torí pé jumbo chicken jẹ́